Wande Elizabeth fún àwọn tó sì máa ń wò mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ orúkọ kan fẹ́ ṣàfikún kékeré kan orúkọ tèmi ni Omidan Òṣìbìtàn Yewande Elizabeth fún àwọn tó ṣe darapọ̀ mọ́ wa ohun tá máa ń ṣe lórí fọ́nrán yìí ni ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa ti Yorùbá ní ọ̀sẹ̀ tó kọjá aṣekínní amẹ́nubà kórí tuntun èyí tí à ń pè ní òwe púpọ̀ ní wúni gẹ́gẹ́ bí àwa Yorùbá yẹn ẹ mọ̀ pé a nífẹ̀ẹ́ láti máa pa òwe púpọ̀ nínú wa ló sì máa ṣe lọ́sìn máa ń pa òwe ṣùgbọ́n àwọn ọmọ kan àwọn òwe kọ̀ọ̀kan tó ń tẹnu wa jáde wọ́n ní àwọn ìtàn kọ̀ọ̀kan tó rọ̀ mọ́ wa èyí tó wá ń dá òwe náà sílẹ̀ òun ni a fẹ́ máa wò àwọn ìtàn tó rọ̀ mọ́ òwe tá a máa fẹ́ máa ń pa òwe náà àìmọye ọ̀pọ̀lọpọ̀ òwe náà tí a ò gbọ́ tá a máa ṣe kíni tí mo máa sọ ìtàn wọn náà èyí tó bí àwọn òwe náà ìjáde fún wa ní ọ̀sẹ̀ tó kọjá ohun tí a ṣe ní afọgbọ́nlọ́gbọ́ ṣọgbọ́n kò tẹ́ bọ̀rọ̀ ní òní ohun tí a fẹ́ máa wò ní àjàlá tá nà ó ní ẹ̀yin kàn òun àjàlá tá nà ó ní ẹ̀yin náà kàn òun òun ni a fẹ́ máa ṣe kíni òun ni a fẹ́ wò lónìí ìtàn tó rọ̀ mọ́ àjàlá tá nà ẹ̀yin náà kàn òun bẹ́ẹ̀ ìtàn tó wà tó ṣe kíni èyí tó bí òwe ìjáde òun ni a fẹ́ máa wò ní òun ni a fẹ́ ṣe kíni òun ni a fẹ́ sọ ní òní ni a fẹ́ sọ